وعلى حاله وصحابه وسلم آمين أكوكو نوني إلي يوني وسيدي دي باتا تيدي نوائي رارا نلاوا ele ke jita wi o se dede igba ta bo sinu aye ta wa ran wu ri ra wa die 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 olohun ola salatu ti a se yi o ko fa joko wa ina ni lori oro rekia aja rekia ti won se ti won maki bede ti won se ojo bi loni ola salatu mede ta yi wala na muhammad sallallahu alaihi wasallam bo bi to da de ta ndono Allahumma jaba jalai lai. Amin. Ibi tan beere ori Allah so re fun wa nbe. Amin. Ala ajaba Allahumma salli. Allahumma salli. Ala sayyidina Muhammadi. Ala sayyidina Muhammadi. Wa ala alihi. Wa ala alihi. Wa sahabihi. Wa sahabihi. Wa sallim. Wa sallim. Amin. Amin. Ana keta nuni afi mete tadawi ni a to fi ki ana muhammad sallallahu alaihi wasallam olawola jiji tanabi anabi de oroyin olohun fun wa la fi gba po olohun ni nbe olohun a wa ki olohun e ja so pe la ilaha illallah la ilaha illallah e ja to so pe la ilaha illallah la ilaha illallah e ja so pe la ilaha illallah محمد رسول الله محمد رسول الله صلى الله عليه وسلم اتقدتهم قولاً تقويني أبكي الله وباتوني واتوني أنا توني ونيتوسي من الله الله أكبر أعزي أمسا وفيلي ونوفي أولا كي وان الله جامي وقو فواه الله جاري وقو الله جامي وقو فواه الله جاري وقو إدنو ayowo olomo jodi baje lai lai wa wa la be alekun emi gigo aleko alabe oloba se foga wa ola se olorun ola agbara olowa wa la ti won ni ko ki baba mi agbalagba ase muhammad yunus atapa mi olorun ba sa je mi yogun si o ba sa leko alabe ara ye si o ba sa leko baya bale ye si o ba sa leko lolo ye si o ba sa leko anu ye si o ba sa leko ara se ye si o gbogbo ta wu mokan olorun sa ba fi le lowo ba ba fi le lowo gbogbo emi atalabe ara olorun ba fi le ala la hawla wala quwwata illa billahi al aliyil azim o gbara gba nkale mo ki baba wa olorun mo sa ba Tokyo. Tokyo. Olorun mo pada leyin yi o saleko gigo e saleko faya bale saleko anu saleko arasi saleko gogo da nbere ore lori re olorun ba se e to ti se da dupe le lori mo je so ko lori re wala la hawla wala quwwata wa ki baba wa ti ibrahim aba ibrahim olorun ba duro ti yin o gogo bere ti yin na si waju olorun ba fi le lowo gogo mo ko mo ko yi olorun ba yin ko gogo mo fe mo fe yin olorun ba yin fe wa ki alaji wa otojo mewa mo wi bi mo se wi ni awa ti ni lana loni na awa ti ni won ba do la ma ja awa yin ti o ma ja o ma je ki won wa ni kankan wa ti e mi ki ko atala bi ara olorun fi ko fe ni kankan wa gbogbo te na nbere lodo olorun lori olorun ba fi le lowo e to ti se tan dupe le lori olorun ma je o ba je ola si olorun ola agbara olorun ki baba wa ba ki olorun wa ran ti ana wa ki olorun lara wa Allahu ma sala ki ni na gbogbo te na be ni lodo Olorun lo lo ba wa mi tahujin Allahu ba se ba fi ori ni lo no ni Olorun ba jo po si bi ka la bi ayo po si bi lo yo po si bi ka lo yo po si mo ka baba wa mi le ju wa ju Olorun ba ju te ni na Olorun ba bara ni o mo da yin la mu ala la hawla wala quwwata wa akiba baba Ahmadu Yusuf Adelago address 1 Oga wa. Se mo wole. Olorun mo sa wola ni ji Olorun ile dama. Olorun je ma gasi. Amen. Olorun je ma gasi. Amen. Olorun je ma gasi. E to koja mi a gba pe tested latodo Olorun. Olorun che Olorun Olorun beere lowo wa pe se da mi mo.
àwọn náà sì sọ fọlọ́run máa dá ọmọ àwọn pé wọn náà ló ṣe bẹ́ẹ̀ ọlọ́run gbogbo tó kù pátápátá ọlọ́jẹ ọlọ́ba fi dùn yín nílẹ̀ ọláṣẹ ọlọ́run ọlágbára ọlọ́run ọláyiní kú ọlọ́run ọ̀rọ̀ yìí náà máa múrú ìṣọ́ àrùdàṣẹ́ ayakọ̀ọ́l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 
next year. Okay. Next IG. Next IG. Next IG. I don't know. Or the little story water bed, then. Or not talk about it. Oh, what to our pay in Minan in the Kina, and to our pay in the Dima Dilim. Or not talk about it. Or what's your look in me? Lati, egg me. Mo wa se obi lati omi omi lobo lobo omi idoti tolorun so wa da o da wa le o wa o wa taba se tan la lobo la ah awa mo sare o lo daba yi o lo odun kewa o lo 20 o lo 30 o lo 40 o wa alhamdulillah o wa kwa o lo kwa se wa pe 50 years on a pas elomi wa nisin ati ri nkan je kan ko ri et vous passez ni plus de moi. Vous pouvez vraiment à tout bataille de la route de l'île. À tout de l'île, à tout si. À fond de l'île, à fond de l'île. T'as pas pour million, c'est d'aller. T'as le profond en l'air, il peut en ce jour, il est tout le monde. T'as pas pour la route de paix à ailleurs, et on va pas nous tout faire pour l'homme. Faut pas nous y. T'as le monde. Vous m'avez dit d'un confond, vous voyez. On aurait tout pas tout pour. Je ne sais pas si tu es un peu plus de temps. Ah, on est Mohamed, 40 years, 62 years, Lolo là. Et d'un coup, elle est un peu plus de temps. Tu es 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 un peu plus de Bédire, là il devient. Modori Bédire, Iki. Bon, quand on a chez Fonlaï, voilà, je suis là. Ori, Gibaï, Mori, Loure, ou Paco, l'osso, le bouc, caram, on a chez Fon. Là, on s'est dit, il est là. Hein? Voya, on se fait des gars, il est là. Hein? Tu sais, il est là, man. À moi, on a tout, on a tout, Je suis 50 ans, je suis 50 ans.
Ọlọrun ni Ọlọrun ẹni tó mọ Ọlọrun ni kò ní yan ti o. Ori duro won gbe mo kokobo pe mo ndupe o mo mi nbo afi pam tese kan. Ke se bi yo, ke se bi ami jo ti o itan. Mo wa wo to Ọlọrun. I se wa de bayi. A wa se adua, a wa se ẹni tó se sala, ẹni tó se tutu, ẹni tó se gbogbo ẹ. Ìgbà tó lọ ni mo dé ẹ gbogbo yin. Ni gba kabi si ma lo o se pa mu wa lo no lo ba ta o wa so fun mo de kan bi se 79 amen wa se 89 amen wa se 100 lai amen ko wa ni se nu ba je o amen ni se nu nira o amen elomi wa lo hospital ni se ba de won wo ka ki Allahu akbar Olorun o wa ni fit ye ko wa fi dad wa Muhammad Yusuf tori aji Yusuf no ri re ko ta n ba fa aje aje mo to fi abi na ko ni nitori ti mo to ba okay ti ba tori every match to ba ti po na yo ti pe wa pe afa awon committee of friend ni ta mo among plan ni couple leyin aje so awa so lo de hotel kan be awa baba ago maru lati jide bi lati wole la mo se parana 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 gugu ya o to ba ni to ko ki oko mo ka se lo mo twa shilo ni tu rekia I don't know what I'm saying. I'm not sure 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 what I'm saying. Sheri de so yen emi igberaga to to ba un ko di ko mo yo do awon lo ma se yan ni tani se ti je nda ta je sick ti yawo bada elomi le sa fun o yawo e do pe ma ko ra yen emi igberaga yen wa fi kokon le bi awon eni bi o ma wa pe mo lo lugo si awa ni ko wa wo yan le wu gbogbo ata ba ti ran to ba du se na na ko ni pole o ti iye gogbon ni koko ara n toro ba ro la la ma sha bulu wala antu abul mahab wala an habu ma qul wala antu abul mahab la ko ti na ko ko ni e a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim la ilaha illallah subhanahu wa ta'ala la ilaha illallah subhanahu wa ta'ala azizul jabbar la magbifu ma toro gbogbo to ba fe لا اله الا الله سبحانه الستار الغفار لا اله الا الله سبحانه الرحيم الديان فتعالى لا اله الا الله سبحانه العزيز الجليل لا اله اللهم لا اله الا الله سبحانه العزيز العليم لا اله الا الله سبحانه ذو الملك والملكوت لا اله الا الله سبحانه ذو العظمات لا اله الا الله سبحانه قدرات والجبروت لا اله الا الله سبحانه قدرات والجبروت لا اله الا الله سبحانه اللهم لا اله الا الله سبحانه عالم الغيب لا اله الا الله سبحانه عامل المجيد لا اله الا الله سبحانه لا اله الا
illallah subhanaka jalla sakka la ilaha illallah subhanaka samina la ilaha illallah subhanaka lina azim la ilaha illallah subhanahu salam la ilaha illallah subhanahu malik nasir la ilaha illallah subhanaka nil rahman la ilaha illallah subhanahu rakib al hasanat la ilaha illallah subhanahu wali al hasanat la ilaha illallah subhanahu sabr al sattar la ilaha illallah subhanahu kalk wan nur la ilaha illallah subhanahu al mujiz la ilaha illallah subhanahu fadl al shukr la ilaha illallah subhanahu al jamil al kadim la ilaha illallah subhanahu al jalal mubin la ilaha illallah subhanahu kalk al mulik mukhlis la ilaha illallah subhanahu sadiq al wahhab la ilaha illallah la sharika lahu lahum lakum dawla kulli shay'in qadir subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين Ọlọ́run àti gbogbo àtàṣà ni Ọlọ́run kò lè máa lọ. Àmì ọ̀la. Gbogbo ìdílé kọ̀ọ̀kan wa. Àmì ọ̀la. Tó ń bọ̀ wá, tó ń bọ̀ wá, tó ń wá gbà wá. Àmì ọ̀la. Àti ẹni tá a tọrọ fún àtẹni tá a mọ̀ tó jẹ́ Mùsùlùmí. Ọlọ́run Ọlọ́run àbámi dùn nínú ọ̀rọ̀ Ọlọ́run àbámi dùn nínú ọ̀rọ̀ òun ní ṣíṣe òògùn ìṣà kẹyìn àmì ìdí ogun kẹyìn ẹran ọlọ́run ní sọ́ọ́dì táwọn wọlé òun òun ní jẹ́ ìnira fún àjọ àwọn òun ní jẹ́ ìyàwó ìbànújẹ́ fún àjọ àwọn àrídunú tó ti ń jẹ́bọ̀ láti bẹ́ẹ̀ lọ́lọ́mọ jẹ́ jẹ́ inú rẹ kò ní nira fún alágbàrú lọ Obela to Muhammad Kudus Ọlọrun ire ayo Ọlọrun je kon yan kon yan ju Amen bo mo ni kokan wa lagba Amen ba to wa kon la ni kon bo to wa nlo ego adore latori ijaya to wa ni Germany mo ki to wa nbide ni ni Ọlọrun awon afenu bi ti Aji Yusuf ni yen Ọlọrun gbogbo bi ti kaluku won wa Ọlọrun ba mi gbadura Amen gbogbo fife fife won Ọlọrun ba mi fe Amen gbogbo kokko kiko kiko Ọlọrun ba mi ko Amen la la ila ila la Muhammad Yusuf ero po trailer driver ni to wa awon eyan to po Ọlọrun Ọlọrun mo bi o faju Muhammad Yusuf Ọlọrun mo bi o fun alekun alaafia Ọlọrun ba wa Ọlọrun to wa nabi Yakubu san ni dokini ana fa gba to re ko di gbogbo ara re lori re le Ọlọrun ba wa wo kanu wa gbogbo wa orilede wa bayi ni Nigeria bayi kan wa nlo Nigeria n sare Ọlọrun jije mi mo ko ni nira o jije mi mo ko ni nira o Ọlọrun olori le olori ijoba Nigeria wa Ahmed Bola Tinubu o ti fe daru mo loju Ọlọrun je ko daru mo nitori to ba kan ni a Yoruba won o sa tin so Yoruba wa ni ai Yoruba wa ni a Yoruba lokan awon lokan o je ja ka mo wo awon kan nsin benbe toro ni aniyan dada Ọlọrun ihidina sirata al mustaqim muluku mutasha Ọlọrun ni fiyan joba ni fe Ọlọrun ba wa dari re Ọlọrun mo fi bi ko ri Nigeria kwa to dia wa tan travel araji ari ejo ni mo lo sabo fe nkan lo yan gba ti ma wo moto gba ti mo dele ba mo ni 40,000 naira inu moto yen imi si like ah fe da ku to lo te ba gbo anabi Muhammad yen ni ta wa lo yan bi atapa ni da ku lo lo o fe mi lo mo ni ah on to pa won gba won ni yi àwọn ẹni ẹrù ní ẹ̀rí tẹbàdé lọ sílẹ̀ tẹbàdé ìsì wáyé ẹ̀rí gbogbo àwọn ìyá yútúbà mi owó yútúbà ọ̀yá ẹ̀mẹ́ alájì ò tí ì sanwó alájì ò sanwó àgbà tó mú owó yútúbà ti tẹ̀ wá owó ọ̀pá ìbẹ̀rẹ̀ lè Ọmọ, ọmọ mi ti ṣe rí báyìí. Ìjọ pàjá yẹ̀ mi ní ojú ìlú. Lọ gbé bèèrè jáde, wọ́n dúpẹ́ ni. Ẹjá sọ pé àlọ́ 50,000 bèèrè kọlu. Rafana o makana aliya. Ẹjá sọ pé amina. Ẹjá sọ pé amina. Ìṣèjú àwọn ọ̀tá lé, àtọ̀tá òdi, àtọ̀rẹ́, àtẹ́bí, àtara, tí a jọ ta fún ẹ ga jù bọ́yẹ sílẹ̀. Ọlá àwọn ẹni ọlọ́run. Ọlá àwọn ẹni ọlọ́run. Kò fi ọlá bàbá sí Amsa. Tọ́já pé bí a bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ ọlọ́run, wọ́n sọ fọ́lọ́run pé kí ni Ọlọ́run bá ń fún lágbájá Yusuf.
Ọlọrun wọla baba hun ni. Wọn la agbara atase t'Ọlọrun ko sọdọ wọn. Ọlọrun gbogbo awọn ti a ru pe ni ti won fe ke de bi t'Ọlọrun fe ke de. Wa isi amukuru bi ka aladina kafaru. Le yasibi tuka au yakitu luka au yuri juka wayamukuruna wayamukurullahu wallahu khairun makirin olorun ni gbogbo awon ti an lo ta koko nkan won ta koko ni babu male ni won so sodun ni won kan mo gini ta gbogbo moran wa gbogbo ete won ti won da lo ni won ma do tawfik o ta lo lagbara julo oni allah wa wala pe wa ma n tawa kale alallahi fawa asibu awon eyin ogbekele nkan kan leyin oba to ni awa na ogbekele nkan kan leyin oba to ni wa ba se gbekele nkan kan ta si lagbara kan ta le so indo lowo ta si le so indo lo si ta le ni ega ta le ni eku be na mi a lagbara kan kan to olohun gbogbo agbara ni to olohun ni gbogbo mo se tan ti o bi mi lere o si ta lo ni allah olohun wo lagbara na wọ́n la aya ti ọlọ́run fi sọ fánàbí pé gbogbo àwọn tí ń dètè rẹ tí ń gbìmọ̀ rẹ tí ń sọ̀tà rẹ tí ń dabu tí ń ránṣẹ́ aburú fún asọ́dọ̀ rẹ ànábì gbogbo ète wọn pátápátá o èmi ọlọ́run ti bàájẹ́ ọlọ́run gbogbo ète ọ̀tá lórí yìí ọlọ́run bá bàájẹ́ ọlá ṣe ọlọ́run ọlá agbára ọlọ́run ọlá iná mahamuru isáré dáṣẹ torí kò síbẹ̀ yóò ṣe tó tí o tó níbi kan tí o tó máa béèrè gbogbo àwọn contract tẹ̀ ń lé tẹ́wọ̀n pé bóun ni yóò ṣe tẹ̀mí lọ́wọ́ ọlọ́ba àfilẹ́ yìí lọ́wọ́ wọ́n bá ṣe jẹ́mi yóò gùn pẹ̀lú ẹ̀ ọ̀la a ṣe fatia méjì wọ́n là lú méjì èyí tí fatia ti dé bá na mahama ọba a máa tó filẹ̀ yìí lọ́wọ́ tẹ̀yà méjì gbọ́n àtàlábí àrọ́ ọlọ́ba àfikún mi ò tí gbowó lọ́wọ́ yìí o bismillah fatia إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله ẹja kí gbogbo wọn parúpọ̀ ká ṣe fatia ẹyọkan èyí tọ́nà ń fi àwọn ìtọ́nà ń fisika saka nínú tọ́nà ń bá mi sọ àwòrán tó dájú kò bá mi fìdí wọn lórí má gbọ́ ohun àsárí pè ní ká pé lórí gbogbo wọn àti àwọn ìyá wọn náà kódà àwọn tí wọn wà tó ń rìn àtọ ọmọ wọn náà kó lọ bá mi dáàbò bò wọn àmì gbogbo nǹkan ta fẹ́ kọ́ àwọn wọn á dà kọ́ dà kọ́ tó fún wọn jẹ lára ọlọ́run bísí ilá ìkàlẹ̀ ilá àfíkà oní tí ẹ bá ti kírun tẹ́ bá ti ń ṣe àtayá lórí àwọn ọmọ yìí gbogbo bí wọ́n bá ń wọ̀ láyé ìgbéga ni ẹ̀dá kò mọ̀ yọ̀ǹda rẹ̀ fún gbogbo abiyamọ̀ ìtẹ́bá ti mọ̀ lókè sẹ́bá ti fẹ́ lórí àwọn ọmọ mi
Ataya to the night, Azakia to the night, Ataya to the night, Assalamu alaikum, Ayyuha al-Nabi, wa rahmatullahi wa barakatuh, Assalamu alaikum, wa ala barakatuh. Olo Muhammadu Kudus. Olorun ba sa mo na. Il est en fait nous bille, ton fabé bille, il est en train de se faire. Oh non, mon babou, bon, il est bon, il est bon, gbogbo bi ota ba se npere ton olorun e liki won lagbara olorun la ilaha illallah ala muhammadur rasulullah allahumma la sarakata najai wa hayra hayati wa hayra mamati wa tunarfa darajati wa takabbal hasanati wa sarqa dinatina ya huwa ya man la huwa ya man la ilaha illallah ya allah ya allah ya allah ya allah ya allah ya jalu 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 ka wa nakai ya jalu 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 ka wa nakai ya jelu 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 ka awon le olohun wala adede oruko na ti mo pe ajiwa yusuf eh ni ogun wala ni bise ni la la ilaha illallah ogun sare pe mi pe olohun ko ko mo si yin mo la la hawla wala quwata illa billah amin amin ki bubu ero gba ona kuna ba mi bi si amin amin thank you ba mo se ma tokun atun bi gbogbo amin I guess this way, like I said, I can't put my own myself. Bismillah.